Africa Content TV. Amo kokoro mi si tura lo na wo. E si magba won la re wa. Jaki pe fun wa si u omo mi. Koni le se bi ki pe fun wa ki mo. Koni le se bi fun. Je gbe fun ni wa. I go pa. Ai ba ye ara ta ti se ba da. Ki se yin ni ko ati se ru adalari. A se se tun se ni alubari ka ni ti wa. Ai ba ye ara ta ti se ba da. Ki se yin ni ko ati se ru adalari. A se se tun se ni alubari ka ni ti wa. Eloyin lojo kokoro ji Omo kokoro fatu kekere Pelu afisi omo mi Omo Taofeek no ni Ebe je soju beju Taofeek Wa ri keke O lagbara kokoro kokoro kekere yi Lo se ababa bayi. Abi amọ la bela. Se mo ma bi amọ la bela ni to ba ko sile o bi mo ni e. Ai ba ye ara ta ti se ibada. Ki se ibe ko ati se ru abele ri. A se se tun se alubarika ni ti wa ai ma ye ara ta ti se bada ki se ni ko a ti se ru etele ni a se se tun se ni alubarika ni ti wa supori lo n ba ni se iba se pe ni o ati ruju ti pa o ori lo n ba ni se iba se pe ni o ati ruju ti pa Ori lo ba ni se ba se pe ni o ati roju ti pa Ama mi ko sa ba ni se aye to lo se bi ori Ori lo ba ni se ba se pe ni o ati roju ti pa Ori lo ba ni se ba se pe ni o ati roju ti pa Ama ye yi ta ba ni se o je to je lorun lo ti se Ti fa dori akodo to ti fa koruju ti pa ori lo ba ni se ni ba se pe ni o ati roju ti pa Thank you lord Ega Lo ja kin lo lo wa ba oro e gaga o to bi lo ba oro Lagasa eru ni o Olu omo eru ni o won ni keke Apago botare o e bo ni tele di je ba si me to je kin na na o oba oro e gaga baba o to bi la ba oro e da bi uko ala o oba oro e gaga o to bi la ba oro e da bi uko Ọlọ́run lọ sẹ́yìn mo máa fẹ́ sunkún. Bàbá aláṣẹ láyé kò ṣe òun kọ́kọ́ ti rí. Ìwọ bàbá aláṣẹ láyé kò ṣe òun kọ́kọ́ ti rí. Aláṣẹ lọ́rùn òun gan lọ̀gá ògo. Ọlọ́run ọba ọ̀rọ̀ rẹ gàgà. Mo tóbi lọ́ba ọ̀rọ̀ rẹ dàbí nǹkan. Wọ́n láre ma. Má ní tó bá wù wá ṣé ta ló fẹ́ yọ ẹ wo? Tó bá wù wá ṣé ta ló fẹ́ yọ.
se ta lo le dudu e kan olohun o ba oro re ga kabiyesi o to bi lo ba oro re da bi nkan Olorun o ba oro re gagara o to bi lo ba oro re da bi nkan o ba lori o so ba lori awon aje